o ti fe ma keru soko edumare wa jo ninu olonla re iwon ba to ku ninu odun yi ko pari ma je ka ku ko ojiji je ka ma lo re ka ma bo re nigba to je pe ohun ta ma je la wa kiri ma je ka pade ohun to ma je wa tomo tomo toko taya tebi tara ati gbogbo julumo ase je re leto tun gba lawa baba tunde omo gi so re le le yan kun ni o ako ebi omo ma mu ma fi mi baba ke ni go kero bara no omo epo o ma ja wa ni wa ibaje koko yin ilu gode ile ohun ko in ajibose ohun lo wa nje ero to je ti gbogbo e to fi nse gbonle mo nbo na ijo nbo waneko oba kazim gbadamosi ola ni pego olobi jojo bijo ni baba era bo ri tu ba ko na bi re ni be o waneko elemuna temure kingdom mo ki ba yan obo ma doju kokoro o so o ke pa mose ma re ti owo osuga dadi ma re ti owo osuga jare ologbe alaji iru ayinde barista blessed memory won ni ti onirese ti ko ba fin gba mo won le to ti fin sile won ni ko ni parun e gbo imoran agba oro agba eja ma tele nja ka ma ki awon oluko jake jado orile ede ka kiri agba nla aye oni ni teachers day eyin teacher orin ni sirisi la ma nko nigbata igbata ba ti en lo ta ba ti fe laago meji ta ba tin lo le ngba imuran ti orin akosori ta ma nko wa ma gbo amirele o baba olojo oni o baba gbogbo eko ti ako latenu oluko wa ma se je keye isu ko sa je lokun wa awon mo sin se won ti e se ba nko se ri nigba na akosori orisirisi ni won ma nko wa eyin obi eyin teacher wa na eje ka gbe ede wa laruge o ede wa ohun ni identity wa ohun ni idanimo wa nigba ta so pe agbominira o ye ka ti yora wa kuro ni setting asomole awon elede ti bi je mo yi pe ko si bo se ma ri ede wa lede wa o ma ndu moran yin lenu gbogbo wa e wo adupe lowo olorun oba awon agbebo won ni a ki so to inu ki oro eni ko ma dayo won ni ti aye eda ba wa buru ti ko ni ojutu ko ni ton ko sayewu ko fura si iwa re tori won ni puro niye te lo mu wa ti iroba wa lo fogun odun won ni ojo kan soso pere bayi lo to ma ba eda keda to ba fe tete to fe bo kuro ninu isoro ko gbianju kini kan ohun mo nbo
bẹ́ẹ̀ni èmi ti débi iṣẹ́ mi coin náà ti wà ń bí tá a jọ ohun ti ẹ̀ ti jíde láti dájí kò tó bẹ́ẹ̀ nígbà tí ò tí rí jẹ́ sílé epo sodiq akínbólú náà wà ń bí ohun tẹ́ ẹ bá ń wò wá lórí tùǹgbà live ìyẹn lórí facebook sodiq akínbólú òun náà ló wà ń bí ọmọ it náà tó ń ṣe sí west lọ́wọ́ ọlábísí àdíjà tọ́lásùnbọ̀ òun náà jókòó kàṣíà náà tó wà ń bí Daniel Adébáyọ̀ òun náà gbogbo alájọ wa láti wà níbi iṣẹ́ wa ni torí wọ́n ní ìdí iṣẹ́ ẹni láti mọ ẹni lọ́lẹ̀ gbogbo iṣẹ́ tá a bá máa ṣe jẹ́ ká máa fòótọ́ ọ̀nú ṣe ni mo ṣe sọ pé gbogbo ẹ̀dákẹ́dà tó bá fẹ́ tètè bọ́ kúrò nínú ìṣòro kó gbìyànjú kó fi òótọ́ sísọ kó fi mú ọ̀rọ̀ ilé ayé ẹ̀ iṣẹ́ tó bá máa ṣe nílé ayé ẹ̀ kó fi òótọ́ kó fi kún okoòwò tó bá ń ṣe kó fi òótọ́ kó fi kún gbogbo ibikíbi tó bá ń dé láyé láàrin ọ̀rẹ́ láàrin ẹbí láàrin ará kó máa sọ òótọ́ ṣé rí kinní kan wà tí mo ṣàkíyèsí láàrin àwa èèyàn bá a ṣe jọ ń bára wa ṣe tá à ń bára wa rìn bá a ṣe ń jọ ń kóra wa jẹ káàkiri ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ẹni tó bá ń sọ òótọ́ láàrin wa máa mọ̀ ẹni tó bá ń parọ́ a máa mọ̀ àní lágbájá sàká ni gbogbo ọ̀rọ̀ ẹ̀ ní gbogbo ìgbà kì í ṣe sàká orúkọ mi ò sàká mà ń jẹ ni mo sọ o ẹni tó ń parọ́ a mọ̀ pé onírọ̀lẹ́ léyọ̀ tó bá sọ̀rọ̀ lẹ́yìn tó bá kí ẹ káàárọ̀ lọ yọjú wo ta ó lè jóru ló sọ̀rọ̀ a máa ń mọ̀ ṣé ẹ rí ẹni tó wá ń sòótọ́ wọ́n máa ń bọ̀wọ̀ fún wọ́n máa ń fojú ọmọ olúwàbí wò wọ́n á ní kò sí bó ṣe máa rí kì í parọ́ òótọ́ ló máa ń sọ ṣé ẹ rí ẹ jẹ́ ká tún wá wo kinní kan láàrin wa tá a bá wá fẹ́ ṣe nǹkan tẹ́ ẹ bá wò nínú ẹgbẹ́ tàbí tá a bá wò níbi nínú gbogbo ẹbí a máa ń fẹ́ fi olóòótọ́ ká fi ṣe aṣíwájú torí wọ́n sọ wọ́n ní òótọ́ òun ní ń gbé orílẹ̀-èdè lékè òótọ́ ní ń gbé ìdílé lékè òótọ́ ló máa gbé gbogbo ìjọba ìbílẹ̀ ìjọba ìpínlẹ̀ ló máa gbé lékè lápapọ̀ ẹ̀yin ẹ jẹ́ ká wo iṣẹ́ tí òótọ́ ń ṣe ni mo ṣe sọ pé gbogbo ẹ̀dá tó bá fẹ́ tètè kúrò nínú ìṣòro kó máa sọ òótọ́ o torí tí èèyàn bá sọ pé òun wà nínú ìṣòro tí kò sọ òótọ́ tó ń parọ́ ṣé ẹ mọ̀ pé kò ní lè bọ́ kúrò nínú ìṣòro yẹn ó mú mi rántí ọ̀rọ̀ arákùnrin ìtàn arákùnrin kọ́lékọ́lé kan arákùnrin kọ́lékọ́lé yìí ó mà lókìkí nílùú tó wà o torí pé ó ń sọ òótọ́ ṣé ẹ rí òótọ́ tọ́rọ́kùnrin wá ń sọ bàbá olówó kan wá wọnú ìlú ó ralẹ̀ káàkiri káàkiri ó lóun fẹ́ kọ́ ilé mọ́kànlá ilé àwò sífìlà àwọn ilé àwò dámi ẹnu ó lóun fẹ́ kọ́ wọn nígbà tí wọ́n wá ń bèrè pé ta ni kọ́lékọ́lé tó dáa nílùú yìí bàbá yìí ni wọ́n lọ mú jáde wọ́n ní bàbá yìí dáa wọ́n ní olóòótọ́ ni wọ́n ní kò ní fi irọ́ kó fi sọ pé òótọ́ lòun sọ wọ́n ní gbogbo ohun tó bá ń ṣe wọ́n ní kódà bẹ́ẹ̀ bá ní kó ra sìmẹ́ǹtì ogún ogún yẹn náà ló máa rà kì í sì lo gbàrọgùdù ní gbogbo ohun tó máa ń ṣe ni wọ́n bá pe bàbá yìí jáde ló bá lọ bá bàbá olówó kí ló ṣẹlẹ̀ ètò ń tẹ̀síwájú. olóògbé káàdé fásọlá nìyẹn lórí ètò àṣejèrè nítùgbà ibẹ̀ lakalẹ̀ sí tá a ti ń dágbẹ́gbẹ́ lukẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ jàre mo ní ìbẹ̀rẹ̀ irọ́ ó máa ń dàbí bí ìgbà tí nǹkan bá ń dùn ni ṣe mọ̀ pé béèyàn bá ń parọ́ a máa dùn a máa dùn àmọ́ ìkorò tó ń ti pọ́njú ló máa ń gbẹ̀yìn ẹ̀ bẹ́ẹ̀ náà ni ìdákejì ẹ̀ rí lórí òótọ́ téèyàn bá ń sòótọ́ ó máa ń dàbí ìnira ó máa ń dàbí pé ẹni tó ń sòótọ́ gọ̀ wọ́n á ní ta ni wọ́n á ní bọ̀bọ́ yẹn máa gan wọ́n á ní ẹni tí ò tiẹ̀ mọ bó ṣe lè yí nǹkan padà àmọ́ nígbẹ̀yìn gbẹ̀yìn ẹ̀
ayo ati idun lo ma ngbe yen olooto eniyan lori oro ti mo nso lo jare won pe baba yi won mu jade ninu ilu won lo mole ko daada agba bricklayer ni ngbati olowo yi ma soro ofun lowo oni owo to ma fi kole ile awo sifila ile awo dami enu won gbowo fun arakunrin ibere ile yi o ko kini ngba to pari ile kini baba olowo wa won sile won pero won fa owo baba akole iyan baba bricklayer won fa lowo soke gbogbo eyan sadura fun o ko keji o ko keta o ko kerin won si won fa owo baba isoke okiki en kan kaakiri gbogbo olu tori baba ni omo ise to po tori o to to nso ni nigba to ko ikewa won si bi won se ma nsi won to fa owo baba isoke bo ba te se n pari kan ni baba olowo tun ma gbowo mi fun pe o tun ma bere mi o nigba to dori ikewa to pari ile ikewa bayi to tun si lo ba tun pe baba abani kole sita won tun gbo owo ile kokan la fun e je ki ran yin lati kini kan nigba ti baba yi kole kejo to ko kesan ni yawo e tin pe pe a iru aye wo lo wa o n gbe yara kan o n ba yan kole to po ka o ti e ni ko kole ti e lara e o ri kokan se baba yi sa n roro iso to n ro sosi ojojumo ni yawo e n fitina e nigba to ma gbo owo ile kokan la fun ki lo sele eto n te si waju laniyan lori ate asejere ni tungba e wo kin to ma te siwaju ojare kin ma so fun yin pe anfani sisile fun yin lati gbe ipolowo oja yin tabi ikede wa sori eto yi ka fi ti wa ka fi gbe tin yin laruge eyin le ise te n se onje mimu lilo eyin le ijosin eto pataki le yin gbe kale ti e fe wa fi enu ara yin so lori eto yi ka gba yin lalejo ke joko segbe mi ka foworo wa yin lenu wo kawon ra ale kawon ra lu ki won mo nte nta te nse tori oja ta ba nta tabi nta ba nse ta o ba polowo e bi igba te eyan ba lo joko sinu okunkun to nse ju ni ko se ni to ba ri fun ipolowo oja tabi ikede lori eto ye le pe mi sori ero banisoro temi nta le jo fi whatsapp ara wa etimo iyen 08023856846 08023856846 ni number ti a le fi WhatsApp ara wa e le pe number yen na tabi ke pe number mi keji ti yen ba se ni gongo e pe 08090954555 08090954555 number mejeji yen te ba pe imi ni ma gbe lori Facebook fans page wa e type omogi sanrin lori Facebook fans page wa lori Instagram na olufowo bi babatunde ni ke type ke fi wa mi ri lori awon fans page wa mejeji e ma click sibe ke ma click sori like ke ma tele wa olorun ba o ni pada leyin gbogbo wa ojare kin to koja si abala owelesin oro kin sare fi idi itan baba abani kole yi mule ka to ma tesi waju gege bi oro ti mo nso ojare baba yi kole kewa awon gbowo kokan la fun pe o ma tun ba won ko se mo pe iyawo e tin da laamu pe o kan ba won kole kiri ni olorun de fun oro awon obere lagbara o ma n wole ta lo sile sese eyan a sile si yo lara baba yi wa ro pe ko n fo kokun eji owo ti won tun wa gbe fun tun wa poju owo ti tele lo tori baba oloyin wa so pe ile to ma ko iko tun je ko tun da ju ti ateyin wa lo baba yi gbowo nigba to bere eleyi o bere werewere o wa wo pe ara eleyi
lo na ti ma kole ara ohun to ba ye ko ra cement mewa ara merin a ko me fa ranse sodo ti e o nse be o nse be o nse be o pari leyi o ko ti e na ko ti pari e nigba to ku die baba onile wa wo baba ni la ile gidi lo ko yi nigba ton sa pari leyi ton ku to ririn gidi lo ba tun pe apeje won pe lere won se gbogbo e nigba ton pa apeje ton pe lere nla won wa loju agbo agbo ndun yin won fe ko kokoro kokoro le won fe ko fun baba eh onile nigba ti baba yi kokoro jade pe ko ko fun baba onile ni baba onile ba gba kokoro lowo e lo ba nowo o ba ni kon da luduro edu won ba ko kokoro le baba to ba won ko le yen baba bricklayer lowo pe baba yi gbianju ohun lo ba mi ko le kini ikeji to fi dori mewa emi na wa fe son ore o to to nse fun ile e kokonla to ko yi ohun lo ni le yi e ko kokoro le fun gbogbo eyan ba ni baba e ku orire o se mo e ko ye kinu baba ma dun ni baba babusekun ore e ba lo ba pe a ore kilo de ti o fi nsunkun e ni lojo ayo e na owo le nla ton fun e ton fi ji e baba bricklayer ba so pe se ri le to n ko yi fake gbogbo instrument to n fi ko parata gbogbo materials to n fi ko gba rogudu ile yi o ni pe wo ah ore e ba ni kilo de to se be olohun na fe ni le to hun ni e wo bi le aye se ma nri e wo o to bo se wa pada ri ka lo teramo o to to n se lo titi ni se ri pe a pada gbe ni gbeyin gbeyin eto n te si waju Tunga lawa o jare lori eto asejere ati koja si abala owe lesin oro won ni ti oro ba sonu owe la fi nwa etimo gege bi ise wa agba pe labala yi recharge card oni 1000 naira wa nle fun eni to ba gba owe meji abaya mi fashion designer na o na tun da si oni eni keni ti o ba gba owe meji lori eto to gba to duro ni san oni keni yan ra aso e ba je bu ba ni ba je dance kilo fe ju ran ni ko ma gbe bo won aba ran lofe abayomi fashion designer to wa ni jigaye ogijo thank you very much amo ati re ni to ma gba owe meji amo je ka wo leni tori awon owe ti mo ko wa o ro oju opo ti e ma fi pe si abala owe lesin oro ni 08056131009 08056131009 tabi ke pe number keji yen 08113051009 08113051009 ejo turo olorun oba te ba fe pe wole sori eto temi o e ba mi sukuro ni de ero radio yin tabi ke pa ka le jo gbadun ara wa daada mo ti ko we wa ni biba lati number kini si kewa mo n bo na kin to bere si ni gba ipe ojumo tun ti mo ka gbadura ka ma rowo na lena jo tuntun ka gbadura nkan tuntun ni ojumo tun ti mo ka gbadura ka ma rowo na lena jo tuntun ka gbadura nkan tuntun ni ojumo tun ti mo ka gbadura ka ma rowo na lena jo tuntun ka gbadura nkan tuntun ni ojumo tun ti mo ka gbadura ka ma rowo na lena jo tuntun ka gbadura nkan tuntun ni ka ma jaye ile ki nkode fun gbogbo apata
gbadura nkan tuntun ni ojumo tun ti mo ka gbadura ka ma ro ona leni ojo tuntun ka gbadura nkan tuntun ni ani ka ma jaye leki nkan de gbogbo agbata leni ojo tuntun ka gbadura nkan tuntun ni ojumo tun ti mo ka gbadura ka ma ro ona leni ojo tuntun ka gbadura nkan tuntun ni kinu le da ko dede o dun ka iwa oroju leni ojo tuntun ka gbadura nkan tuntun ni kede pataki yi eyin ni lati kede fun iwo ti o nwa ise seven o. Ije mi mu ni na bi bo ko ma nira o uba buru to kan wa ko ko ma je yo aso bolo loke ko ba wa se ije mi mu ni la bi bo ko ma nira o uba buru to kan wa ko ko ma je yo ani gbogbo nta so bolo loke ko ba wa se ije mi mu ni la bi bo ko ma nira o uba buru to kan wa ko ko ma je yo ko ma pese fun wa awon mo wa ti won kawe na ki won gbogoyo be lo ma ri tue asejere leto nibi ta tin sin awa ni gbere pa ko ta tun ti koja se abala owe lesin oro oya o ke bere si ni mu owe ni kankan ejeji te ba ti mu kini te ba gba igbiyanju ke mu keji o se se ki o je yin le ma gba recharge card oni 1000 naira e tun gbe aso yin e ra o e wa gbe lo si odo abayomi fashion designer ta ba yin ran lofe bo na se sade o ba da se tu adupe lowo olorun ba oya o ta lo wa loju opo nbe number wo le fe mu oya o e ma ka ro oruko yin ni ke da eda okere mi le Eda okere mi lekun e ba soro soke Eda okere mi lekun Oya o ewo ohun kawo le fe e fun mi ni number Number kini Number kefa Number kefa Adiye ti ko ba ni ara ofo Adiye ti ko ba ni ara ofo Oya e pari owe ni Adiye ti ko ba ni ara ofo Adiye ti ko ba ni ara ofo Aje ti ko ba ni ara ofo. Be ni o. Aje yin ye ti bi ti o pa pamọ. Egba, eje kemi o pari owe yen fun yin. Tori pe owe yen ro gbogbo owe ti mo ko wa loni lo ro. Mi o ni ran yin lowo. Adiye ti ko ba ni ara ofo ko ni yin eyin e sori pepe.
adiye ti ko ba ni ara ofo ko ni yin eyin e sori pepe oya we mu number mi alagba e mu ni number 2 number 2 era ki fe poporo denu era ki fe poporo denu oya o ah mi o mo eh agba pe lati enu elomi amo e je kin dahun owo yen era ki fe poporo denu bintin lo ma raye nfe ni mo bintin ohun lo ma raye nfe ni mo era ki fe poporo denu ta lo tun wa loju opo nbe lo hello e ma ka ro sa oruko yin sa hello e ti wa loju opo oruko yin ni ke da oya o e ka bo e ka ro sa O komi ara ti beta. Okay, oya o on kawo le fe mu. Ipe ti bere si ni fun ipe ni ko lori. Ipe ti fun ipe ni fase. Hello, hello mi ti wa loju e. Hello, oruko yin sa. Kila pe oruko yin. Oruko mi da Labatika. Ah, ala da la papita so ya o onkawo le fe mu. E fun le do ro da ire ke wa. Ewo. Ibere ke wa ko ro da. Ibere ke wa. Bi ya o ba ti esun won. Bi ko ba ti esun won, iyan iya. Bi ya o ba ti esun won, e pari e owe ni. Iya ni o. Bi ya o ba ti esun won o ye ko mo o le ni lari. Bi ya o ba ti esun won o ye ko mo o le ni lari. Oya emu mi. Emu mi ni kokola. Number. Ni kokola 11. Ko de kokola e pada sowo oke. Emu ni keso. Ikejo. Ikeso. Ikeso. Okay. Bata adete to sonu bope titi ari a padari bata adete to sonu bope titi a padari owe ni e pari e adete to sonu bata adete to sonu bope titi a padari owe ni e pari e eleyi lagbara sa ari to lo lagbara emi a ma dawo alagba bi alaba alaba pita e je kemi o dahun owe yen ka tun wa gba elomi laye ni ori abala yi bata adete to sonu bo pe titi a padari tori eni to ba mo bata adete koni wo tori eni to ba mo bata adete koni wo owe yen ti e payan lere mo n bo na ki n fese radio die oya o jare ta lo tun wa loju opo nbe owe si wa nwaju mi e lo oruko yin ni ke da awa niyan oruko yin ma oruko mi ni arabirin folarin o e fun mi gbe re kini arabirin folarin ibere kini le fe mu bi opolo ba we omi tutu to tun we omi gbigbona e pari e owe ni ah yo ma so ya so nu mejeji awon owe mi se ri pe won ro mama mi o ni ran yin lowo mu tori owe yi ro awon to mo awon tin tara waiwa yin le pa ah bi opolo ba we omi tutu to tun we omi gbogbogbona a mo wi pe ile aye pe meji a mo wi pe ile aye pe meji oya o emu owe mi oya emu owe mi oya o e fun mi keji ikeji ti lo e fun mi keta iketa arugbo ku atunmu olokunrun joye arugbo ku atunmu olokunrun joye owe ni e pari e e ba ni pari e baba mi agun e lori le arugbo ku atunmu olokunrun joye e o mo wi pe ariwo tun ku e kan si e mo wi pe ariwo tun ku e kan ni be ni arugbo ku amu olokunrun joye
eh mo pe ariwo tun ku ekan si ni be ni bi won se npari eniyan eh a o ma koja si abala tokan ah boya ka gba pe kan si yen je ka gba pe kan si nbe ta lo wa lojo opo nbe lo hello e ma ka ro sa oruko yin ni ke da gbega omodara lati okay oya o nka wo la fi mu number 7 number ikeje abinileko kodowo abinileko kodowo e pari e owe ni abinileko kodowo sokoto gboro dola abinileko kodowo sokoto gboro ko dola e mu kan si ka to ma tesiwaju abi won ti kuro lojo opo eh baba yen ti won ti ra fegbe lo awon adupe lowo gbogbo eyin te pe o jare a ore ni gba owe wa kokan loni adupe gidigidi lowo yin eh mo mo ko to ba tun lose tun bo e tun gbiyanju owo yin o ni kan isale apo lagbara oba mi oke a ma koja si abala tokan iyan abala kini kin se etimo labala yi awon oro to ta koko lokan enikan ti won ro sotun ti won ro sosi ti won oriro won ma npe mi imi a bara wa soro labele a funra wa ni moran imi won ni ka gbe sori afefe se ri oro ti mo fe gbe sori afefe loni eh alagba yi ti e kuku ngbo mi bayi won sa yari amo emi na ro oro yen sotun mo ro sosi won ni kin gbe sori afefe boya teyin ba wa loro ti e fe fi to mi leti kin to so rara kunrin yin ojo opo te ma fi ranse si tabi te ma pe mi si leyin eto ni 080 744 106 22 080 744 106 22 ni number ti e ma pe mi si leyin eto tabi ki e fi text message iru oro ti e ba fe ke fi ranse sibe emi a pe yin a jo soro a wo ba se ma se bo si je pe ka gbe sori afefe ni e kun ti mo ata ba gboro sori afefe a ki so ruko eni to ba loro tori kedumare ko saanu wa keyan ronu titi ko lo be so mi keyan ronu titi ko lo pokun so keyan ronu titi ko wa lo gbe nkan je to mi yen lo ti e ma nya mi lenu bi keyan owo moto lati koro dubai ko wa lo nfe lo bo so mi ni tommy lambridge ko wa bo to fi wa nu moto to fi de my 12 to fi da jegunle to fi de maryland to fi de gbogbo awon ko ri n to ma yi lokan pada determination yen strong emi o wa mo boyo mi yen ma ntutu ni ara mi ko pele mo mo jare ma bere si ni gba ipe edumare oni je ka ri n to ma mu wa ta lo fi para wa eh ile aye yin ma dun eh o somo loku be ni won ni simo ku e mo n bo na ma so ara arakunrin ma bere si ni gba pe lati enu eyan ologbon oloye te wa nle mo n bo Samari majority ki e be ti gbo eyan to si se jare o si laye mbi o si se ki wa ni po le se mo o ka ma se so le o eje ka jara ma se ise eyan lo ngbe be ni apala fancy ise ni lo ngbe ni debi giga gege bi oro ta fi sinra wa ni gbere papo arakunrin ti won pe mi yi won ni kin jo ajo soro lotun lo si won ni awon fe gbon tawon eyan fe so tori awon mo yi pe opolopo lo ti ma wa ni ru aye tawon wa yi ri tori ohun o si fe se ese gbe e je ki n ta siri aye yi fun yin leni nkan meji lo tete n ba ye eda je ko lorun baba ko ma je kaye wa o baje se ri te eyan ba ti se aya fe tabi to ba se oko fe tabi to ba sise se to lo sise onise mejeji yen ah ko lorun ba ko saanu wa o teyan ba se aya fe tabi to ba se oko fe tabi to ba lo sise onise ti o sise ori e ko lorun ba ko ma je ka si kankan ninu mejeji o arakunrin lohun fe okokun eji olohun ti le ni omo ogoji odun 40 years plus olohun pe die to lohun gbianju lati kawe olohun pe die ko ohun to ni iyawo o ni iya ohun ti salaisi ti pe o ni ohun ati baba ohun la jo nkopa o ni eru n ba ohun lati niyawo o ni gbogbo won to n ba pade won risirisi iwa ohun a tun yowo ohun o ni baba ohun ma n so ah won bi won naa ni iwo naa ma biyan gbeyan se n se laye yi niyan o ni baba ohun wa mu n jade oruko awon meji to ohun ni lowo to ohun wo gege bi eni to ohun ma fe o nigba tawon debi kini o lawon gbiyanju lati lo bi meji bi meta o ni bi kini
won so fa won pe eni akoko won lo ni agidi won ni ki gbo ki gba ni koda ko ni ma gboro si ohun lenu amo won so pe rawo re da won lo ni good luck won ni rawo re da iyen ni kini eni keji won lo ni ni fufu ni won lo ma binu won ni koda nkan kekere lo ma sele ma so pe ohun kero ohun lo lojo kan arakunrin wa ni ira won ni rawo tohun na da o yen ni fufu yen na o won ni rawo re da po na ni good luck amo inu fufu yi ni o won ni nkan kekere lo ma sele aku eru a lohun la lohun o se mo ta koko won ni yen ma bin won ni agidi ni ti e won ni ko ni gboro soko lenu awon lohun na ni good luck arakunrin wa lohun ro so tohun ro so si ki lohun fe se awon mejeji si re lohun foju egbegbe kan wo arakunrin wa ni ko won o gbianju to ro n gbo eto wari on wa ni ko won o fi to mi leti mo wa ni we oro iso emi na lowo o a gbe fi to awon ara ale oloyinbo ni two head is better than one be ni ka jo fi gbe oro e ka jo gbe yewo ojo opo te ma pese na o yato 08056131009 tabi ke pe keji yen 08113051009 ejo e ba mi su seyin ni de ero radio yin tabi ke pa ka le jo gbora waye ni ketekete ni se ri imoran ti e fe fun arakunrin yi o ti gbadura o ti gbianju o se mo pe bi adura kini keji na lo ti so mi pe ba won mo ise rire yi now ki lo fe se eyin ara ale o dowo yin mo nbo na Ore ki lo se e Mo wa kuro leran ore mi Ore pa wo lo ti ri Mo wa kuro leran ore mi Ko so un to le ti o ni ro Ko ba du ara re Gege ba se seto lowo lowo kin tun number yen pe fun awon ti won sese n gbo wa fun igba koko ta won na gbo oro ta na safefe opolopo lo wa ninu aye yi tohun na nro so tun ro so pe kini ko won o se kedumare ko saanu wa se ri oro elomi la ma fi kogbon elomi to wa ninu iru oro yi oro ta eto ta n se lowo lowo elo n fe di ogbon ti e mu nbe toro un na wa ninu aye yi ojo opo te ma fi dasin 08156131009 tabi number keji yen 08113051009 talowa loju opo nbe hello hello oruko yin ni ka eda e ka aro okay oya o kini imoran te fe fun arakunrin yi imoran ti mo fe fun ni pe e fi ni akoko to ni ko ni ajibu bi se ti gbo ma gbo ma se aye ni mi ye o ti ni ko fe se le so ni ni gbo ti ni ah ipe yen o jade gerege ati pe esun kuro ni di ero radio yin hello ta lo wa nbe e mo ku eto awa ni yen mama ko ni baje fun gbogbo wa oya o baje o ase owo ko me nyara to folari oya o ki le fe so fora amokunrin yin ti o gboro yen sa to le ma gboro yen o te se re ma die e ti o ni ma gboro yen won yen se fewe mo o te fun be ti sa kini di te bi so be ti ma binu yin oja o le dara so le ndo kan hey Sẹ́mọ̀, don ibiri oja. Oda. Lókè ń tí ò ní mọ gbọ́rọ̀ yẹn, títí wá ti mọ wẹ̀, àmọ̀ ló ti mọ bá jù. Ẹbínú yẹn, gbogbo ènìyàn o. Oda, ẹ jẹ́ ká túbọ̀ látẹnu ẹlòmíì. Wọ́n ní èyí tí ò kì í tí wọ́n sọ pé kò kì í máa ń gbọ́rọ̀ sọ́kọ lẹ́nu yẹn. Ṣé ẹ rí téèyàn bá ń ṣe àìgbọ́rọ̀ náà máa ń bíyàn nú o. Ó yá, èmi ò ní dájọ́, ẹ jẹ́ ká tún wo tẹlòmíì bẹ́ẹ̀ lọ́ talowa lojo opo nbe madam sholaja madam sholaja e ku eto sanu amaru fun yin ami o ki le fe so fun okunrin yi okunrin ni advice te boya ko si tesiwaju awon mejeji yen ti o gboran
ti fọkan balẹ fun ito de lo ninu fufu won ni oso ko ruko lo ma lo so boya ko si tesi waju ninu ya ju e to awon mejeji ko ti fọkan balẹ nbe olodun je ka omo wa si yan ami o oda arabirin solaja awon la duro saarin meji nti won won ni ko si ma tesi waju ko ma search lo ko ma search fun network oya to lo tun wa loju opo hello hello za e ko to awon niyan oruko yin ni ka e da Gbenga Omodara alagba Gbenga Omodara yes sir oya o imoran wo le fe fun okunrin yi nkan ti emi ro be ni pe ki okunrin yen ki arakun yen ko ba ro pe boya ojo ori won ti o ti koja ṣugbọn de o tun bo tera mo adura ni ta le so pe nitori pe ojo ori e ti koja bayi awon mejeji to ni kale yen awon yen ko ko ti se ni ti o si le ba pe le papo but o tera mo adura agba pe pelu ogun olohun oluwa ma yen le to da fun eyin na tun ni ko tesi waju ko ma ti mu kankan ninu mejeji ko si rorun ka so fun obirin pe pe le se kini o ma lagbara o ma lagbara o anyway e se ka gba ipe kan si ka to ma adogbon fi adagba itoro lo ni papapa hello ta lo wa lojo opo nbe hello e karo oruko yin ni ka e da oya imoran o le fe farakunrin yi ola lati ikorodun oya o kini imoran te fe farakunrin yi imoran te mi fe farakunrin yen ni pe alakoko yen beta o alakoko yen beta o beta e se lagidi yen beta kere to binu to ma keru fu ni lojiji yen so ki ri yawo fe o oda ohun la ti gbe yan o jare apin ni meji meji won ni eni eto lagiri ti o kin gboro won lo si da awon condemn ni binu anyway alagba yi mo mo pe en gbo mi lowo lowo bayi adupe lowo olorun ba tori ogbon ologbon la fin sogbon kedumare ko ma je ka sise laye ewo bi la ma adogbon fi adagba eto ro se fun tose yo ni o se olobe se teyin ba loro te fe fi to mi leti bi mo se so 080-744-106-22 niki ekpe mi si tabi ke send sms ori number yen baba tunde omo gison ile mi nje o eyin wa fe pe mi fun ipolowo oja tabi ikede yen 080-238-568-46 080-238-568-46 awon ta jo seto ni point ajibose un lo wa ni di ero to nte ti gbogbo e to fin se gbon le sodiq akimbolu olabisi adijat olasun nbo un na wa nbi daniel adebayo un na wa nbi ewo a jo ma rire bara wa se aye wa oni baje lagbara ba mi oke lekan si babatunde omogi sanrin a jo pade lose to nbo lagbara olorun ba ire o